iléyá bá wọlé o a sì júbà fólóko àwọn àgbẹ̀ rokoroko wọn sì júbà fẹ́ ìpẹ́ ọmọ kẹ́hìndé kẹ́nìjì bàbá mopo ní sọdún ọjọ́ ìbílẹ̀ ní bàbá mopo lágbára Elédùmarè ò ní fọdún eléyìí ṣàṣemọ láṣẹ tọlọ́run ọba bàbá mopo ṣébẹ̀ ẹ̀yin ni wínrín lójú orogún èjì wọ̀rọ̀kọ̀ lójì ìyá tó gbé bí yín lọ́mọ ọ̀kan bá bí èjì ló wọlé tọ́ mi wá ọbẹ̀ kìsì bẹ́kẹ́sẹ́ ẹbẹ̀ wọlé alákìsà ẹ̀sà alákìsà lónígbà sọ èjì rẹ̀ tí ń gbàdọ̀ balẹ̀ ọba títún gbàdọ̀ balẹ̀ bàbá tó gbé bí wọn lọ́mọ èjì rẹ̀ ṣébẹ̀ ẹ̀yin lọ́mọ ẹ̀dùn tí gbárí igi réfe ṣébẹ̀ ẹ̀yin lọ́mọ àwòdì tí gbájú ọ̀run kẹrẹ tán bá níta lónìí máa kí yín ta lónìí máa gẹ̀yìn fọ́dọ̀ ọjọ́ bíi tọjọ́ tẹ̀ ní ìyá mi ọmọ wù mí àríkẹ́ àdé ọmọ tán bí tán kẹ́ni ó lílé bàbá tó gbé bí ọlọ́mọ ọmọ pupa làbò tó so yòyò ọlọ́mọ rẹ̀ ṣẹlẹ̀ láàrò jẹ olóní kì í máa kí Kẹ́nìjì bàbá mopo fọ́dún ọjọ́ bíi tọjọ́ tẹ̀ ní onínire là ń sọ̀rọ̀ àtàrí onínire náà máa sọ̀rọ̀ láṣẹ tọlọ́run ọba tí bẹ́ẹ̀ lè jẹ́ kó máa gbọ̀n ẹnu mi Ìlọrin Ọ̀fà ní sílé bàbá tó gbé bí yín lọ́mọ ṣé bẹ́ẹ̀ ẹ̀yin lọ́mọ Ìlọrin Àfọ̀njá ẹ̀rùn di jiyọ̀ ìlú tó bá ipò eégún ẹ̀sìn lẹ́gùn wọn lọ́kọ̀ ibẹ̀ ṣé bẹ́ẹ̀ ẹ̀yin lọ́mọ ají fi kàlámù dáwọn lẹ́pàá ẹ̀sìn kàndún ṣé bẹ́ẹ̀ ẹ̀yin lọ́mọ ìyẹ̀rọ̀ kínílé bàbá tó gbé bí yín lọ́mọ ṣé bẹ́ẹ̀ ẹ̀yin lọ́mọ lọ́fà mọ́jọ ṣé bẹ́ẹ̀ ẹ̀yin lọ́mọ abúṣu jókòó ìjàkadì lóró Ọ̀fà ṣé bẹ́ẹ̀ ẹ̀yin lọ́mọ búre láàrin ìkó gbọ́dọ̀ jù kan lágbára Elédùmarè Kẹ́nìjì bàbá mopo ẹ ò ní fọdún eléyìí ṣàṣemọ láṣẹ tọlọ́run ọba mo ní ajé tí gbére pàdé olókun kó yé gbére pàdé olókun mọ́ kó máa gbére bọ̀ lọ́dọ̀ rẹ láṣẹ tọlọ́run ọba àlùkò tí ń gbére pàdé ọlọ́ṣà kó yé gbére pàdé ọlọ́ṣà mọ́ kó máa gbére bọ̀ lọ́dọ̀ rẹ láṣẹ tọlọ́run ọba Kẹ́nìjì bàbá mopo happy birthday to you ìgbà ọdún kan ní.